Àdùkẹ́ ọmọ bàbá tèmi dára ọmọ bàbá ẹni àkọjá ewé ọmọ kan bí China population Àdùkẹ́ adé Aládùkẹ́. Tèmi dára tèmi má dára tèmi dára ọmọ mi Àdùkẹ́ adé. Tèmi dára tèmi má dára tèmi dára ọmọ mi Àdùkẹ́ adé. Aládùkẹ́ bébí wọn ni mò ń pè ń wo jàre ni. Ọlámídé Àdùkẹ́ Ọlámídé Àdùkẹ́ àkọ́jẹ́ ọmọ wọn nù dákú mọ́ ọgbọ́n dídẹ̀nu mi ọmọ Akíìmù Bọ́lájí ó yá mọ́ dání gọ̀jọ̀gọ̀jọ̀ ni. Ọmọ ọlọ́run mi àfin bí ó tí ò dídì dákú mọ́ ọgbọ́n dídẹ̀nu mi ni ó kú oríire. Bàbá ló gbé ń wá òwe bàbá ló gbé ń wá òwà Abọ́lájí ló ní ń wá kì í yẹ bàbá ló gbé ń wá. Àkọ́jẹ́ ewé mọ́ ọgbọ́n dídùn ẹnu mi olórí ire aláyé èrè aṣíwájú tí ò ní dẹ́rù ẹ̀yìn dákun mọ́ dání gọ́jọ̀gọ́jọ̀ ọmọ kan bí China population mo ní ó mọ́ gbọ́ná. First of a kind ayabẹ́rì ní pẹ̀tù ó yá mọ́ dání gọ́jọ̀gọ́jọ̀ mama jájà ni mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ ìyá Akíìmù ọmọ wọn nù mọ́ dání gọ́jọ̀gọ́jọ̀ lórí aláyé rẹ̀ oríire oníburú láì ìṣẹ̀dá rẹ̀ ò ní gbọ́pọ̀dé lọ́lẹ̀ Elédùmarè ọba ni ọmọ kan ṣoṣo bí China population ó jàre. Ẹ̀gbọ́n tèmi lolúwa ẹ̀gbọ́n tèmi Táyọ̀ ọmọ wọn nù ọmọ Akíìmù Bọ́lájí ọmọ rẹ̀ àrídùnnú ló jẹ́ fọ́bì wọ́n ní dàrí sọ òkun lọ́lá Elédùmarè ọba porogodo ayé onílù fọ́n jóná. Tèmi dára Àlímọ́tù Ọlámídé Ọlámídé Àdùkẹ́ mo ní ó mọ̀ dání gọ́jọ̀gọ́jọ̀ ni. Jẹ́ ìsúré tètè bá ọ délé àwọn bàbá tó bí ọ lọ́mọ Ẹ̀gbá nílé ọmọ agbolé lúkọ̀sí ní ìlú Kwásàlù níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ó yá mọ́ dání gọ́jọ̀gọ́jọ̀. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ké ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́ Àlímọ̀ ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́ o. Ọmọ wọ́mú lọ́rọ̀ òun ké o. Ọmọ yùmùyùmù lọ́rọ̀ òmùlé àwọn bàbá tó bí ọ lọ́mọ Ẹ̀gbá mọ̀lísà bí ọmọ agbóǹgbò àkàlà. Ọmọ Olúgbàjọ bí ọmọ àṣẹ tí mú mi kíkan. Ẹ̀gbá ọmọ Lísà
àkàlà. mẹ́bàbà márùn-ún níjẹ́ lóde Ẹ̀gbá mẹ́bí gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, àgùrá ọba ni, òsìlẹ̀ ọba ni, olówó dúró ọba. alákẹ̀ẹ́gbẹ́ kásánbẹ̀ lálàáfíà ara ọba ní í ṣe. ọmọ wọ́mùwọ́mù lóró ń ké. ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé o, òsínlẹ̀kùn palẹ̀kùn dé o. àrídì ògo lójú ogun. bàbá tẹ̀yìn láró yógún bàrà fágbé o. kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tẹ́kì ń bá wọn ṣe lẹ́gbàá lákè. wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà, ẹ̀yìn mọ̀ mi òdògùn lẹ́gbàá lákè. wọ́n gàràfà ní Mẹ́kà, ẹ̀yìn gorí Olúmọ lẹ́gbàá tẹ̀yìn wọ́n wá bí ọ́ lákè. ògbó lẹ́nu bíi jẹjẹ wọ́n bí ọ́ ní gbàgùrà. ògbó lóhùn bí ọ̀jẹ̀ ńlẹ̀ bàbá tó bí ọ́ lọ́mọ ni. ó wá di ilé àwọn yeye rẹ̀. ọmọ Òkìtìpupa nílàjẹ ó dìlé àwọn yeye rẹ̀. Ìlàjẹ ló lè dé mẹ́bí Ìlàjẹ ló làkàn àwọn ọlọ́mọjú ẹja nínú omi o. ọmọ bàtà bùtù bàbomi kómi, ọmọ bàtà bùtù bàbodò kódò. èèyàn tí bá ń lọ sí Ìlàjẹ dápẹ́ bá mẹ́jà bọ̀ wálé. dé ẹja bòkú ẹja sẹ́kẹ̀ ẹja fọ́nrọ́fọ́nrọ́. kò sẹ́ni tí ń bá Ìlàjẹ jà nílé ayé ń bí. ẹnì kò wá sọ̀tá Ìlàjẹ torí ẹni tó mọ̀mí Ìlàjẹ ni. èèyàn tó ń jẹjà Ìlàjẹ ni. ọmọ wọn ní Ìlàjẹ ní sẹ́lẹ̀ àwọn yeye rẹ̀. first of a kind kó pẹ́ nílé ayé kó mọ́mọ́ sáré. ọmọ Oriri oníburú lọ́lọ́wọ́n bá. tọ́ba wá ní tàrí kọrin ewì iṣẹ́ létí náà ayọ̀ká akéwì lèmi jojúlówó akéwì tí wọ́n wí. queen of culture tí wọ́n jẹ́ lẹ́nu ẹ̀rín mọ̀ jẹ́ ní mi ọmọ sàájà. Lagos ṣàǹtà lè